Mon caméra. Mon caméra. Baisse ça. No, padà. Síkè. Ibi tí ó dá sí ní ẹ̀ tó kí ọ̀nà tó dá sí. Ẹwà wọ̀ bẹ̀ lóbi dùn. Ẹjọba wá tàn. Àdá lóbi dùn ni. A máa gbé tébù. Orí tébù yẹn ló gbé lé. A gbé tébù yẹn, a gbé tébù yẹn ló kún. Adá. Ó kù ọ̀bẹ. Ọ̀bẹ nù. Àdí tébù. Ó kù kankan lábẹ́ o. Ẹja wá gbó. Kọ́lá sáwọn kìíní nù. C'est pas tellement. Voilà. Lẹ̀kẹ̀ rẹ̀ gan wà nílẹ̀. Ilẹ̀kẹ̀ dà. Ó ti já. Bàtà dà. Bàtà ni. Ẹ̀kọ́ bàtà. Gbogbo kíní wọn ní kẹ́kọ́ àti pàìtàn ṣe yẹn pátápátá. Gbogbo àwọn ilé. Mo ló kọ́ lẹ̀kẹ̀ sí. Ilẹ̀kẹ̀ dà. Lẹ̀kẹ̀ ni ó ti já sílẹ̀ lẹ̀. Ó ti já sílẹ̀ lẹ̀. Ẹ máa fídíò. Wá fídíò ojú ẹ mọ̀. Fídíò ojú ẹ rẹ̀. Ẹ̀gbọ́n báyìí. Tébù yìí náà máa gbé. Ló wà nínú kìnìún. Ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ náà. ẹ̀yẹ gbé ẹ̀jẹ̀ ni. Mo ti rí pé ẹ̀jẹ̀ ni. Dúró. Lọ́wọ́ àwọn fíìmù ọmọ káàmù gbà ní màkà. Èyí ń gan. Kí ló wà nílé? Ìyá yóò gbọ́dọ̀ lọ. Ẹ̀wọ̀n nìyẹn. Ọ̀pọ̀ ẹ̀ ni. Ara ọwọ́ ẹ̀ ni. Àwọn iṣẹ́ rẹ̀. Ẹ̀wọ̀n nìyẹn àti rí kan náà. Ọwọ́. Ọwọ́ ẹ̀. Ìwọ bá mi ṣe fídíò kìíní. That is oh yeah, let's do the normal come on, officers. Let's do the normal sashing. Please, let's do the normal sashing. You have seen what you want to see, but let's do the normal sashing. Yeah, normal sashing. Hello. A páàkì gbogbo inú bíbá. That is one normal sashing now. What do you mean by normal sashing?